Ẹlẹ́ o èèyàn wa, mo gbọ́ ohun kan, òní mo ní pé kí n fi tó yín létí nípa ìgbèkùn àti ìgbésìn. Tán bá sọ pé wọ́n múyàn ní ìgbèkùn àti wọ́n múyàn ní ìgbésìn, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, mo wá ní pé kí n fi tó yín létí, kí n dẹ̀ tún béèrè wípé ṣé ẹ̀yin ti gbọ́ rí, ṣé bẹ́ẹ̀ ni ó rí. Wọ́n ní pé láyé ìgbà yẹn, ẹ mọ̀ pé àwọn bàbá wa wọ́n máa ń jagun. Tó wá jagun, ọkùnrin tí wọ́n bá mú, tí wọ́n bá kó lógun, tán mú gẹ́gẹ́ bí ẹrú ní ojú ogun tí wọ́n lọ, wọ́n á sọ wípé wọ́n kó àwọn ọkùnrin yẹn, wọ́n kó wọn ní ìgbèkùn. Ìyẹn ni pé àwọn ọkùnrin ni wọ́n máa ń lo ìgbèkùn fún. Ṣùgbọ́n tí ó bá jẹ́ wípé àwọn obìnrin ni, wọ́n á ní pé wọ́n kó àwọn obìnrin, wọ́n kó wọn ní ìgbésìn. Ìyẹn ni wípé àwọn obìnrin wọ́n máa ń lo ìgbésìn fún. Ǹjẹ́ ẹ̀yin mọ eléyìí tẹ́lẹ̀ àbí ẹ ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni? Èmi náà mo ṣẹ̀ gbọ́ ni, mo ní pé kí n fi wá tó yín létí, kí n dẹ̀ tún béèrè wípé ṣé bẹ́ẹ̀ ló rí àbí bẹ́ẹ̀ kọ́? Ǹjẹ́ ti gbọ́ rí? Ẹ jẹ́ ká mọ èrò yín ní abala ìrísí. Ẹ ṣeun, a dúpẹ́, ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.